glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbohun mi ni asale yi gbo mi dada aseni mo ran jade bi Oluwa ti n be ti emi re wa ne waju Oluwa en ti emi duro anu to ma je kogo re o jade lekun re sinu loruko Jesu amen Olorun alaanu o Olorun alaanu o Olorun alaanu o mo gbadura gbogbo en to gbagbo ko sami lekun anu re sinu loruko Jesu amen wara anu gba amen lodo kun wara anu gba amen lodo obe wara anu gba amen lodo omode wara anu gba amen lodo agba wara anu gba amen ni gbogbo na o ra anu gba amen gbadura amen Jesu Oluwa wa amen Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati jo Cedar Creek Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport Area ni ilu Ibadan Waka lo si Cedar Creek Golden Church Olorun Mustafa joko si be tun se Inu ya do ata do 50 days fasting prayer Apalase fun Apostle SMO Mustafa JP Baba Sebi Oba lododun ye 2021 gbogbo alase yori e ni Jesu je pe o ye je lo gbadura lati ojo Sunday 17th January the Sunday 21st March de Jesu yo ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akuri ni ajo awe tadu ati 2021 yi o rere gbogbo to soro se fun o effective person iwa laye agbara olorun to fun ninu aye apostle SM Mustafa Baba Sebi Oba yo nda agbara igbedide ise rere ase yori atalu yo fun wona gbogbo ojo Sunday ago mejo owuro ni se agbara ti ma bere agbara lati se bi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo e ninu ijo Cedar of Christ go to the international lati ore meji obu junction tabi airport road e se fun olokada mi church se bi oba le lo laarin awe atadua 50 days ti 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma se bi oba olorun to po ni ipa ati agbara olorun alagbara eyin ni ani eyin ni ko se elomiran mo gbadura ni oruko re gbogbo en to ba ti gbagbo to ba ti le same loni e ba mi sanu fun amen olorun mi e ba mi sanu fun amen awon kan be nu iwe mimo ti a ko akosile won anu lo je ki oro won ko bo si won ri anu gba ni lara awon to ma ri anu gba loni iranse yi loruko je ba mi ko oruko Oluwa amen je ko ra anu gba amen je ora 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 anu gba amen bi pe anu mo nsogun lori iteni ni oruko Jesu ti Nazareti en ti oro re ti wa ni gbangan idajo je ki anu ko sogun Oluwa loruko Jesu amen je ki anu ko sogun amen go ni foruko la re amen Jesu Oluwa wa amen awo iwe mimo ati bere adura lati ojo Monday lati ma gbadura lori anu ati ojurere awon kan wa ti won ti ni eri to po laarin ose yi tolorun ti da won lohun won ti ri anu yen gba won ti ni ojurere won de ti ni testimony ta ti gba opolopo eri won lara awon to ma ri anu ti e gba loni iwo je kan loruko Jesu amen a ma wo iwe mimo o je mo pe opolopo eniyan ni apapo won le ra anu gba won le ri ojurere ogoro eyan le kan soso ene kan so pe nigba te ba gbadura fun opolopo eyan lori radio pe ba o ladura gbo yen se le gba iye awon to ba gbagbo ni to ba wa lara awon to gbagbo loni loni na lojo iyanu re loruko Jesu amen oni gan lojo iyanu re loruko amen ma wa gbo mereku kan wa to lohun mo nse beyin o ti e gbagbo ma se fun yan iru e lawo lale beyin o ti e gbagbo o le dolohun duro oba mo gbagbo to lohun ba fe da o lare bo ti e gbagbo o le da duro akosile ni bo ba ti ko la akosile pe loni na lojo iyanu re ogun ile re ko le stop e ogun ota ko le stop e iwa egan ko le stop e a kan de lojiji ni be ni n tan pe ni iyanu niyan olohun mi iya loruko e o ma fi iyanu be owo amen mi ma ko disa to wa loni mi ma to nla koja abi to ndoju ko sugbon mo ma enikan to ni agbara to je pe ko si nti o le se loni o ma se ti e loruko Jesu amen awo ti e to sele ninu isin nla kan ti Jesu se ni ageju program yen ni agbara oro to njade oni agbara
oro iyanu to jade o ni agbara awon iran abami to jade o ni agbara to be ti awon eyan o le lo pelu se ami ati iyanu ti won ri won ti wa nbe to je pe ibi ti npa won amo Jesu wa nbe o de wa pelu won oro yen ni agbara to je pe Jesu papa ko semi awon eyan na won o semi olukuluku mu eka igi wewe won te sile won joko le lo lati gbo oro to nti enu Jesu jade o ni agbara ni ojo na awon ise ami ati iyanu ojukoroju won ri program yen ni agbara e gbo mi program ko to ma lo ti ogo e a jade o ma sele kankan loruko Jesu amen. Oh my God mo lo ma sele loruko Jesu amen. Program kan lo wa lowo lowo bayi oro de jade ma le gba bi beli wi pe o ran oro re jade o de mu won lara da be ni o ran oro re oro kan soso won jade o de mu won won yen e wo dada ko si enikan ko se ni meji ko se ni meta ko se ni mewa o mu won lara da a fe wo in to sele bo wa ninu iwe mark yen ori kejo ni a bere ni ese kini ko le ye wa dada e ba mi ka itan yen ki n gbo ni ojo won ni ni ojo won ni nigbati ijo eniyan po gidigidi nigbati ijo eniyan won po gidigidi eyan to wa nbe ise die yes ti wa ko si ni onje won lo nje Jesu pe awon be yin re sodo re yes o si wi fun won pe aha anu ijo eniyan se mi anu ijo eniyan se mi yes nitori ti o di jo meta nisisin yi now kenyan lo program ko de lo ede isi na ma elomi o ma pariwo pe ah awon ti gbadua o ti poju o ti adura o mu poju iran lowo gan lele je duro sile re ko to gbo ase tori pe adura laaro ni asale ni aro ni asale o di dandan fun wa lati gba adura e poju program yen le to je pe laaro losan ati ni oru Jesu wa pelu won eni kankan oraye lati jeun abi lati se un ko won de wa lojo lojo Jesu for good 3 days 72 hours na fu apelu Jesu ti won gbadura to ba ta koko adura won tun gbadura to ba ta koko ati soran a to soran fun won to ba to akoko ise ami ati yanu a to continue be lo fun won ni oniruuru onje mi ti won bere si nje eni kankan o de le lo nbe yen yes ti won ti wa lodo mi aha won ko si ni ohun ti won o je o ni ti won a ma je yes bi emi ba si na won lo si ile won ni ebi ta ba won kan ma lo le ni ebi latagiju yi yes are yo mu won ni ona elomi ge o subu lona a de daku tori pe ko si o je ninu won lati ojo beta elomi mi de nbe nu ojo pe ko gba we ataro daleri sugbon tori pe program yen dun eni kankan o le lo yes nitori ninu won ti ona jinjin wa opolopo de ni ile won o jin bi o se wa laye igba ni be gege na lo wa laye ode oni kankan lo ma ya mi lenu yin wa pa olohun nikan lo won bi ohun Jesu se da to laarin bi egberun kan egberun meji egberun marun ko de si microphone gba na o de ma satisfy wo bo lo se nse nigba na a ma ya mi lenu ah o ye ka ma gbadura gidigidi awa iko olorun lati bere fun awon agbara won ri awon lai igbaye apostle ayodele babalola ko si good microphone awon ogoro eru de ma wa nbe na ise agbara de ma se ko de ki re baba won yen mo gbo ninu itan won ti aba yen ba soro won lo ma da be npe bon bon wa lenu e gbogbo eyan gbo ohun yen ba sad ah oluwa agbara bi igba ni gbogbo eni gba mi gbo eyin ko isami loruko Jesu agbara e ko sokale amen agbara e ko sokale amen agbara e ko sokale amen kenyan ko fojo meta preach 3 days laaro losan lade laaro losan lale opolopo awa ara se olohun gan bi Jesu ba ni ka gbadura biri biri ojo meta yo ma fi dajo ni pe ah e ma se next week jare ah ose yi ma bisi e ma se next month jare osu yi bisi a ma postpone e ni be ni Jesu wa wasu for good 3 days awon yen de wa be enikan ko le lo bi oro yen se lagbara to anilo adua anilo agbara olorun agbara la nilo papa ni iru akoko ti a wa yi o pe ti satani ti mo gbogun o pe to ti mo dide awa la o ni gba eja to bo increase adua wa eja increase awe wa eja ba olorun so awa papa papa awa iko olorun alaye anilo adua adua ki poju eja wa yi fun adua ka ba olorun soro ka rin ninu eme agba olorun le se ko si en to le se ko se to le ran wa lowo bi ko si olorun bi aba gbadua to ba wa de awa di yanu e gba mi gbogbo en ba gbagbo pelu mi ni oruko Jesu
agbara akotun loruko yesu e ma ko gbe wa wa amen e ma ko gbe wa wa amen pa ya mi le ti ba ti ka kenya ko wasu for good 3 days ah agbara la kenya ko wasu for jo meta ko mo de je ko mo de mu ko mo de son for 3 days oni agbara pupo e mi mi mo mo bere lowo re gbogbo en to ngbo mi lone agbara ti o ki su agbara ti o ki re loruko yesu oluagbe wa wa amen kini jesus wa se fun won e ka jade awon ma ire si da lo wi pe yes nibo ni out be ti le fi akara ti awon eniyan won yi lorun ibo la ti le ri tetra to le da ina ti awon eniyan won yi ma je ta ba ni ka gba tetra elo lasan ati pe ibo la ti ri tetra to le da ina opolopo eniyan won yi lati te won lorun yes ni agiju yi laarin agiju yi o se bi won lere wi pe o wa bere pe isu akara melo ni eyin ni se fo ti e se to ni isu akara ninu yin be se wa yi yes won si wi pe meje ani meje yes o se pase ki awon eyan joko ni ile ah to ba je pe ni akara isu akara meje awon eyan ti jeun eni kan joko yes o si mu isu akara meje na o dupe o dupe o bu o bu o si fi fun awon ama eyin re ki won ke gbe kale ni waju won won si gbe kale ni waju awon eniyan won si ni eja kekere die o si sure o si ni ki a fi won si waju won pelu won si je won si je won si yo ah won si kini won si yo won si ko aje ku ti o ku jo yes agbon meje eh awon ti o je iwon egba awon ti o je si je iwon egba je eniyan eh o to mo nbo 4000 eniyan igba lona igba lona ogun iyen je 8000 igba lona mewa elo ni yen je e ba mi si ejo 4000 eniyan eh mo gbadura tani nbo mi tani nbo mi mo gbadura ani opolopo ibukun lati orun wa emi mo o ya so kale amen 4000 eyan won de je ninu akara meje ti Jesus sure si hey God of surplus olorun opo leleyi mo fe gbadura fun anu ti funyan ni ibukun ni opolopo gbo mi dada ya ko so iru olorun ti mo fe gbadura si fun so ti olorun ba de si aye e gbagbe pa se to nse gbagbe pa level to wa ti o ba de sinu aye bi mo se nsoro yi ise to ko ma se laye ti Jesu ba de sibe a kan gbe pade enikan ni eniyan boya connection lo nilo boya ran lowo ni lulu boya owo ni a de fun enikan to fe a je solution si aye enikan ni wa pade ti itan re ma yi pada gbom dada boya ko farabalẹ gbon kan ti ma nso mo nsoro nipa olorun to lo mu Abraham lodo baba e ati ya e to mu jade to wa so di baba orilede olorun yen ni mo nso npa e olorun ti mo nso nipa e to gbo adura ebide odomu to yi ita e pada laarin 3 months ti gbogbo eyan ti won wo pe won ni abo nko mo nsoro nipa olorun en to mu afoju to foju lati nu ya e wa to de la loju en to ye pe ko daya re mo ko da baba e mo ko dore mo ri pe o foju lati nu ya e wa o mo riran mo nsoro nipa olorun gbo mi dada olorun ti mo nso nipa e en to je wi pe en to yaro lati nu ya e wa o pade awon aposteli ni ojo na ha awon aposteli oni na lorin fadaka ti wura awon o ne o de se kini o de ni ko fo soke o de dimu o fa wo soke o dide o de bere sirin mo nsoro nipa olorun ko tin ti ko le se ni mo nso fun o en to mu dafidi ni adeju to mu jade wa si gbangba pe iwo ma so di oba eh emi o ma ka ninu we mi mo pe dafidi kawe o be ni olorun de saye e ni mi me to gbo mi loni iru olorun ti mo npe niyan o ma da soro aye e amen elomi o gbagbo ni be eyan ba gbagbo itan aye e ayi pada patapata awon omo ehin gan tan ba jesu rin won mo ti jesu fe se won so pe ibo lati feri ketra ibo lati feri gba opolopo ma complain fun aye e pe mo nilo kan bayi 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 iwo lo kan beere to kan sawawi so mo to nilo ni
bi Jesu ba de saye ona to mo rara lo ma gba egbo to wi ni o ni emi alana nibi ti o ti si ona rara o tu so o le mi ma lana gine ageju gbo mi dada awon omo Israel ireti won ti pin nigba ti won de ti oko pa ogun to le wobo ke so gun alafia ogun tu fe baye won je ni ogun tu fe pa won ogun tu fe pa won run patapata ogun tu fe ko won leru ogun buruku logun farao o le wobo ogun yen de le gan won wa de ti oko pa won wo boya ha ona ti pin koda Mose to je woli gan won ti fe so lenu ni ojo na hey sugbon oba Olorun so Olorun so pe oju oko te wo yen gan ibe ni ona wa e gba mi gbogbo eniyan mi mo boya o gbagbo mo wonu majemu ipe nibi tan so po ona ti di teni ko so na ma loruko Jesu ona re ma la amen ona re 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 la amen nipa ti 4000 eyan tan jeun tan won to wa ko akarajo e to po apere mi le pe meje apere meje won to wa ko sile pe tani odun yo gbogbo yen ni won ti yo ibo na ti ri abusi edumare ibo ko olorun lo mu yan la lai fi la la kun nitori na ni mo se gbe owo mi soke fun iye eyan to ba gbagbo loruko Jesu orin ibukun la o ma si fun o amen ya rabbi na jarali kama da rabuna sandayimi we di ana ya kudi matara fanunsa ele na oba de jaruke dabu di inasa mo pani ase owo olorun ibukun owo olorun anu loruko Jesu o ma wa ori amen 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 o fe change story e mo fe ko gbagbo pelu mi olorun fe ba ori re ajo o fe try re se o fe tweet re ko ni oni yi ni o ko de nsola kan gbagbo nikan ni bo wonu ma je mu ipe mo soro bi wuli olorun alaye ni ibi ti ona ti di ni ibi to ro pe ko sona loruko Jesu ona ma la fun o amen enikan ni gbese ba wo lo se so oni gbese ni problem to ni to ba ati se gbese yen ah to run ti e mo pe nu wo do mo nsoro nipa olorun ti mo buko fun ni ti mo yi tayan pada gbogbo gbese to je ni ti o je kokan re o bale loruko Jesu gbese yen orun ba o san amen olua so amen olua so amen olua so amen wo mi mommy ati daddy egba ati aburo a fe lo gbadura mo fe ko fe nu re soro ko ba olorun soro tori pe enu eni bayi la fi ko meje olorun to gba adura loni o ma gba adura re amen mo gbadura fun gbogbo eda to ngbo mi mo gbadura fun gbogbo eda to de bere fun anu loruko Jesu orun ya won lenu amen ti o ba gbagbo iwo yi ori ogun olorun loruko Jesu e wo olorun ogun olorun o ya ko han ninu aye re amen gbogbo ti olorun da dara dara ni gbogbo bi ti ai dara ti wonu aye re loruko Jesu orun pare amen loruko Jesu orun pare amen awon ko gbagbo pe olorun le so ohun to dara won ti gbagbo ninu esu pe esu lo mo nse ohun ti o dara awon ko gbagbo sugbon iwo to ba gbagbo sami pelu mi loruko Jesu orun ko ya o lenu amen o wa pariwo oluwo je ki mra anugba ni gbogbo ona oluwa je mra anugba lori ise mi je mra anugba ninu aye oko mi je ko mi ora anugba ninu aye aya mi ora je ka aya mi ora anugba gbogbo bi ti o wu ki mre si oluwa je ra anugba so da dua oluwa Jesu oluwa Jesu oluwa Jesu mi mi ma o la je ra anugba aye aye je ra anugba je ra anugba lo do mi je ra anugba lo do ko mi je ra anugba o la je ra anugba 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 o la je ra anugba o la je ra anugba o la je ra anugba ni oruko Jesu Kristo Oluwa wa gbogbo to lorun da dara dara ni o wa pariwo oluwo je ki mra anu
ya no loro mi fe anu la ye mi bere ma wo mi ni ra o ya no loro mi fe anu la ye mi bere loruko jesu anu be aye re wo gbagba pelu mi to ba le sami loruko jesu anu be aye re wo ti o ba le sami meje mama baba ku sister to gba mi lowo lowo loruko jesu o ya wo nu ogola amen loruko jesu Olorun to po ni ipa ti agbara ase ti o yi pada mo wonu maje mu ipe mo soro ni oruko re gbogbo en to ba gbagbo lekun anu re je ku siro ni amen iwo to gbagbo sami lekun anu re si amen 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 ya ma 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 si amen to ba ra anu gba awon te jo nsise kan na won mo jowu re iwo ni ko gbagbo ko sami to dara o je mo ipe tolo ba gba fun o ohun ko to wu ko ma ta awon to wa lagbegbe re iwo lo mo supply won anu ne to ba ti ra anu gba o ti tan bo mi dada o je mo ipe anu ni Joseph ri gba o gba awon eru ni ogba ni ile a oba ni gba na sugbon bo ti ba awon to je eru to ni ile oba ni ile oba ni gba na ori kankan tin je ori ofe fara o yan fe o de fajade o de fi se olori awon eru re pata koda ninu yara oba onun tebedi nbe be ni ise kise to ko ma se to ba ra anu gba iwo lojo lori nbe ma du ara ya kando ya bi iwo ba gbagbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro loni yi iwo ra anu gba amen ise to ro ko kere yen o ma dide amen aye e ma dide amen o di gba ta won eyan ba nsoro nipa e to je pe ti won ba se pade ori oro e na ma se pade le lori nigba na la dua re gba wa gbo to ba jopo olorun lo gbe oga bo ti wo ki pade po to an ba dagba kan ju olo kan lu agbara le lori ko si ti an le se an ba mo to olojo ori ko si ti an le se tori pe olorun be leyen gba to olorun ba be le ni eyan iwo ba wa dide po fe keji si eni be iwo na daran e to lo ba koju se lore o koju se lore ni owo o le ka ogun le bori e ma du ara ya ni one olo ma koju se o ase o lanu amen ase o lore amen ase o lanu amen ase o lore amen ase o lanu amen ase o lore amen ase o lanu amen bo lo ba se o lanu awon ti ba to binu e wa to ni problem be ni be eyan koju se o to lo fe se oni bi o ma ni problem amen ori po olorun lo nbe pelu re tori na mo se pe olorun lati sile ko anu fun o loruko jesu wa ri anu gba amen yo le dara fun o amen jesu oluwa wa amen mo gbagbe ola ise pataki wa bode kola re ni mo ni ko wo wa be ni o fe sariya ni 2021 o fe sayeye iwo lo mo ru aye to fe se bode kola re lo wo lola ajo fi gbadura ani ogbodo ni ojo ayeye apere gbagbo ohun ti o ba mo pe o ba aye re mu ohun na lo nlo lola lati fi gbadura a o gbadura iyanu de ma sele ise iyanu kan to sele ninu ageju gbogbo a to wa nbe ni won jonje ibukun mana lati orun wa ohun ni won je ni ojo na be si ni aye won o wa bakan na mo ise iyanu ni tola to ma je gbogbo branches wa lo ti ma sele ajo fi gbadura loruko Jesu eni to da aye ati orun o ma sile ko ayo fun o amen yo de dara fun o amen kon number sile fun ibere ati ebe adura 070 4178 0219 ekeji 080 820 8888 message ko send e sori laiye loruko Jesu oro re adayo amen bo lo ba fi si olokan lati se o ko fun ise na sey lati support the program yi iwo na o fe ko duro kilo ma se nko to lo ba ti fun olagbara se sibe a le je ki program yen ko ma lo olorun lo lo o loruko Jesu o ni di ohun elu alupati loruko Jesu amen yo de dara fun o amen number na sile 3032 6702
85 Agbe Mustafa Solomon Moses jade ni Fort Bank loruko Jesu Olorun anu asileko anu fun o amen yo de dara fun o amen o ba ti de ore meji agugu so pon lo church se bi oba won agbe o wa be to ba ti de junction airport ibi kibi to ko ti ma bo ba ji junction airport ni waju Nigeria Bureau Lakia so pon lo church se bi oba won lead e wa be gbo mi bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi do aye a fo amen aye e ma fo amen aye e ma fo amen Bando bi apere agbo ohun ya si mimo amen ti agbara amen tu sile amen dande wa rowo olorun wa ri yanu wa ra anugba amen ore gbo amen abodaju amen abodaju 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 amen abodaju loru ko ju wa ri anugba amen oro ra dayo ile ri ase fun o yesu oluwa wa amen mo gbagbe lola apere gbagbo re ko mu dani ta fi gbadura Olorun to daye ati orun o ma da Olorun. Amen. O ba ti mu ojo ayeye re, iwo to ti deal fun marriage, to ba ti mo je igbeyawo re, mu ojo na to ra jo gbadura lola. En to daye ati orun o ma yi tere pada. Amen. Wa de leri. Amen. Jesu Oluwa wa. Amen. Wa ba so fe to wa legbere pe emi gogo leri ko. Wa ka lo si si do Christ, Holy Church. Olorun Mustafa Joko si be tun se. Ninu ya du atadua 50 days fasting and prayer. Papa lase fun apostle SMO Mustafa JP. Baba se bi oba lododun yen. Ti 2021. Gbogbo alase yori e ni Jesu. Kepe oye je lo gbadura. Lati ojo Sunday 17th January. The Sunday 21st March. Ni Jesu yo ti kanale mi ase ti lori o. Agbara se yori power of success. Ni akoye ni ajo awe atadua ti 2021 yi. Orere gbogbo to so Ah!